Baba rẹ tó bí ọlọmọ. Ayé ọkọrẹsì ṣe mọ́ ni ìṣòro kebe òun ni. Olúyọ̀lẹ́ ni yóò máa gbọ́ sásó ogun tí ò ní ta ni yóò máa gbọ́ yàyà wọn bọ́ ya. Ìbàdàn kúkú ni dákọrin tó bẹ̀rẹ̀ lójú ogun jágbó ni jágbógbó Ìbàdàn. Ogun oko Ìbàdàn ni olórí ológun ni bàbá bẹ̀ yí ṣe. Ẹ̀yin lọmọ Ìbàdàn ní òjò, ọmọ olú àjàyí, ọmọ olú Bíkúnlé, ọmọ olú Ògúnmọ́lá ni yóò olódò ògbó kẹrìkẹ. Inú ilé àwọn bàbá rẹ tó bí ọlọmọ. Iwájú ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Ọ̀tún ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Òsín ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Mo ní èmi ìbádélé àrọ́lù o. Ìbádélé àrọ́lù. Ojo lọ́rọ́ ni yóò dá. Ojo lọ́rọ́ ni yóò dá. Òun ìbádélé àrọ́lù. Mo ló lójú ẹni tó lè lọ. Òun lójú ẹni tó lè lọ. Bí mo bá rẹ Ìbàdàn nílé Olúyọ̀lé o. Olójú ẹni tó lè lọ dọ́gbọ́n yọkẹ́ níyàn ọmọ nígbèrè ọmọ súnkẹ́ tí pọ́nkẹ́ bí ẹni pọmọ. Egun lọ́lọ́dì mẹ́fà ló gbí ilé. Bàbá mi táyé ọkọrẹ́ǹtì mo pé mi ní ṣe tóbi rí o wá máa wólú ilé bàbá rẹ tó bí ọlọ́mọ. Bàbá lọ́dì mẹ́fà ní gbàlẹ̀ kúwádì mẹ́fà mo lò wọ́n gbọ́ mọ́ ọ bọ̀ wáwá ṣe gúgú bó ṣe lu ká mi lára bí àgéré ní ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ olóyọ̀lé ọmọ àjọrò sùn ọmọ gbọ́ sásó ogun tí ò ní sá ni yín. Ẹ mọ̀ pé èèyàn tí ò bá bá wà náà jà ní ìlú ìgbẹ́ kò ní mọ̀ fómi aláyòwò sàlómi aróko ní ilé ìbàbá rẹ tó bí ọlọ́mọ. Ẹlẹ́yẹlé orúkọ ọmọ láyé kó mu àti ìdílé lómi àbúrò wẹ́ ní ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ ológun ọ̀sábà rí mọ́ ogun ẹnu mi. Ó ní ológun oníkéré ọ̀sábà náà ní kọjá ní ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Wọ́n ní bó bá dijọ́ eré ránṣẹ́ sí ológun. Bó bá dijọ́ àjàkẹ́ ránṣẹ́ sọ̀sàbà rí ní ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi bọ́ sábà rí àgbò dúdú ni bàbá yín fi bọ́ ológun ní ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ agbọ́sáko ogun tí ò ní sá ni yín. Ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn. Èèyàn kọ́kọ́ kan lẹ nígbà lẹ́nu ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá fọkọ kọlẹ̀ nígbà lè fọkọ kọ bàbá rẹ lórí inú ilé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ àrọ́lù owó. Ọmọ àlẹyàn ni onímọ̀lé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ olúyọ̀lé ni yóò máa jòrò sùn. Ẹ̀sà lóògbé ni bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àrọ́lù owó ni wá ológbòjò. Ọmọ Fátúmọ̀ ni bàbá mi tó bí ọlọ́mọ. Mo sì mọ̀ délé ọkọ oní mi òjò ọlá mi òjò. Òjò dákun mọ́ bẹ́ẹ̀ ni ò ní jẹ́ ní ọmọ oníkẹ́ ni ẹ̀dẹ̀ gbà tí bàbá olójò bò ó kú tó fẹ́ fi gún. Aláró sọ pé òun lòun lè egun lè bàbá tó bí ọlọ́mọ. Ọlọ́jọ̀ wọn sọ pé òun lòun lè egun. Ẹ̀sùn ògbín sọ pé òun lòun lè egun. Ló bá kẹjọ ló bá di iwájú ọba. Ọba ní kí gbogbo owó ta kókó etí àzọ pé tó bá ti jọ méje ni kán mọ́ bọ̀ nígbà gédé nu ilé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìgbà tíjọ́ méjẹ́ pé wọ́n lè wájú ọba. Ẹbí pé kí wọ́n bá ní etí àzọ aláàrọ̀ nu ilé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ. Omi wẹ́wẹ̀ẹ̀wẹ́ ni wọ́n bá létí àzọ aláàrọ̀ nu ilé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìgbégun wẹ́wẹ̀ẹ̀wẹ́ ni wọ́n bá létí àzọ ológojò níjọ́ ọjọ́ sí. Ni wọ́n ṣe ní iwájú ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Ọ̀tún ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Ẹ̀yin ológojò ìgbégun ní bẹ́ńbẹ́. Ọmọ àrọ́lù owó ọmọ arẹ́gún sí ìmọ̀dé yẹ́ ọkàn. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn. Lágẹ̀lú olémìdè ni o. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn. Lágẹ̀lú olémìdè ni o. Ọmọ òkè Ìbàdàn. Ṣé o kàánù wo ni àṣọ ní ìwọ̀n máa dùn láì fi àwọn. Ìwọ tẹ́yàn bá ti mọ̀ níṣẹ́ ẹni. Ṣògbé yìí náà a lè ṣiṣẹ́ àmì ní inú rẹ̀ kàánù. Àwọn ọ̀dọ̀ lọ sùn. Mo rí gẹ́gẹ́ bí ọba ìgọ̀. Lọ́kẹ́ fún àìsí mọ́mọ́. Kí ni o lò lọ́sùn? Ìwé ètò ìlú rẹ̀. Bàdá kan tó ní kẹ́lẹ̀. Ìyẹn máa ń dìtẹ́ pọ̀ ọ̀rọ̀ inú ẹ̀jẹ̀ ní òfin ìwọ̀n wà. Wọ́n kọ́ yẹn.
Aba man ko yan lo. Awon oga se fun ile na. Won ko yan lo wa ti ni ohun yen. Ba wa gbe lo yin kankan ti wa ma se. So mo kan fe ko explain kan. Explain. Try to explain yourself. Aji nkan ti mo ri to fi. Aba yan mo ri to fi. Mo lo ti ni abu ko re ti so e mi le so nkan to mo ba de ni ona. Because you make him a shiny pay, Bakowa, empty, one man low, Oriki, and Scholaton. So, mommy one low, Cocolaton, go by, don't you Oriki? So, all of the Jack Oriki and Mokomo, see, who my batin, she will my surprise. I wish you bring one shade, looking at because I'm over by the way, my thought was a machine look over any of my pay, or bear in mind. So, from there, you will pay as this thing, I like it, I have the voice, I can do it. So, that's the very motivation. You can't see your banning talent, not your bad developing. One practice, for you go, practice it. That's what I do anyway. Because you need that to come. Who did you mask up? Mask up, no, everywhere, no, you have it. Yes, line, come on. You must sell it to my cellar radio, which I see. But you need level to show this your tongue. Yes, sir. I'm going to go to the next one. Yeah, so my own plan is to take these chances in the next level, like chances for people abroad. Ever play away on see any abroad, most of them more like you around won't come back. Our Nigeria and the Yakuma, we appreciate your kidney. We should be able to do it because she's much 25 years. Come, have a machine. So, my own plan is just to take it far whether I be in Nigeria. Because people that are here, like, who really value in Koti and Shelo City, yes, they don't really value it. Yes. Try out me, blame it. Correct. She got E to the bottom. You look up on my practice. On my practice, and you go down where? I told you. Because, I'm not going to go where you can see. Man of people, you might get lady of people, I mean, you might get so many of them got $200 as a big one. So, too much to pay. Oh, you should be what you like. What you like it. I will cut out as much as you want. I'm going to go to the house. I'm going to go to the next one.